أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولتكن منكم أمة يدعون إلى الخير ويأمرون بالمعروف وينهون عن المنكر وأولئك هم المفلحون. يا طيب الأسماء يا من هو الله ومن لا يسمى ومن كل ما نشكوه يا رب عافنا كأيوب إذ عافيته بعد بلواه فما كان من ربي فإنك ربه وما كان من
الأزل
لعلكم تتقون. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على أشرف المرسلين محمد بن عبد الله صلى الله عليه وسلم وعلى آله وأصحابه ومن سلك مسلكه ونجا منهجه إلى يوم لا ينفع فيه مال ولا بنون إلا من أتى الله بقلب سليم. وبعد أدخل السير اللهم أترى لكم كاتي جفا نبي صلى الله عليه وسلم إكي اللهم ọlọlọrun kọ ma ba anabi ati awon ale re atan sahaba re ati gbogbo awon muslimi ti an tenu ju kona ti anabi wa sallallahu alaihi wasallam tu file ti ti o fi di ojo se pe la yan fa o fi imalun wala banun owo omo ko ni sanfani illa man ata allah bi qalbin salim afen to ba pade ọlọrun ba le kola ala pelu okan to la ko ni bi ebo sisi ati wa ni fa anti gbogbo awa musulmi kaakiri gbogbo agba laaye wipe aku mura ramadan olorun ba likola yo je ki oba wa layo ati alaafia o ba bi to ku si olorun mi ko ni apara fun wa olorun la lo kan sura olorun la gbun la ilaha illallah oni ni on the 27 ati bo si on the 28 which is Saturday so osu shaaban to fi yin pe Sunday ona ni on the 29 eyi ti a lo wo osu to je pe ta ba ile ri osu pelu yonda tolorun awo ti bere nanu a si kini o a bere awo ni jo Monday sugbon ta ba ri osu a si kini o a bere awo ni jo Tuesday akalase a tun ti ri se si awon afo bayi je awon afo daleru ti won tun se kini o ti won ti lo so yi pe April 13 njo le April 13 na njo Tuesday abi won ni Ramadan bere Shaaba won ti pe 30 to ni pe won mo ki o gba na bi lo so ati ti en gbe sori Facebook o pe awon ka eyi na ti ma won lati Eko so won si mo date bi pe Ramadan bere ni April 13 so emi fi ana olohun bi nbe lohun kolohun jo won rosu ni jo Sunday tori esin ti a tin se wo lati aimo yo odun seyin ti won so ti o ni ri be won a ma la gidi ro pada pe en te ba osu to jade osu jo keta ni osu jo keje ni osu jo kewa ni i ma so nten sunna ti en jina si i ma gbagbo yi esin o ko ba won anko kini kan ni intifaful ahilla o wa nu hadith Abdullah ibn Abbas radiyallahu anhu pe ninu awon ashratu sa'a apere igba te fi mo paye fe pare o na ni ko je wi pe ki ile tesu ko ma to bi jojo ori re lo ninu awon te mo se ni gbeyin aye nu pe ile tesu yo ma to bi lojuju ojo ori re lo àwọn yóò rí mi pé ọ̀rẹ́ bẹ̀rẹ̀ ni pé oṣù jọ kẹta ni ìrìn islam sọ pé sẹ́ni jọjọ bá ti rọ́sùn húwà ìgbìmọ̀ lẹ́yìn láti sí ọmọdé ọ̀nà ẹ̀ torí pé nínú àṣìrọ́tù sáà onílọ́wà so ìkọyìn sí súnà oníkàkí tẹ́báwọ̀ oṣù jọjáde oṣù jọ kejì ni kìí ṣoṣù àná oṣù jọ kìíní kẹni látara délé ẹmọwulẹ fi dalẹ o ọba tó ti ń fi yín sẹsìn bọ láti gbé ọdún bíi mélòó náà látàn bẹ́ẹ̀ lọ́dún yìí pé kọ́rọ̀ yóò tó dàrú lórí àlàmọ́ ríhun kọ́rọ̀ ń kọjọ kọ́ ọlọ́dọ̀tàn sórẹ̀ kódà bẹ́ẹ̀ bá padà lọ ọkọ̀ rẹ̀ tí a ní ìdí ẹ̀ torí pé kìí ṣe pẹ́ bẹ́ẹ̀sì ẹ̀ lórí ìmọ̀ àtọ̀lọ́n ìmọ̀ ìṣùlẹ̀ bẹ́ẹ̀sì ẹ̀ lórí ìmọ̀ ìfẹ́ inú agidi inú tí ma ń parí inú tí ma ń ba tò dé jẹ́ òǹlẹ̀ bẹ́ẹ̀sì ẹ̀ lórí so àwọn ń gbé wá bí ìbéèrè àti ìdáhùn láwọn ibi tẹnu lè má dé níbi wá sí a sì lọ níjẹjọ tá a sọ fún wa pé tá a bá ti bẹ̀rẹ̀ àwọn béèrè tí àáfàá ti kọ sílẹ̀ á dá béèrè bíi mẹ́rin tó ráfẹ̀ẹ́ pẹ́ pọ̀
So Adam bere bi meri awati ni bi awon bi tenu le mo ba ni bi wasi awata ba ni bere na laani gba ta ba nsoro ibo en ba fe bere oro esin ki si oro agidi ki soro kakan so ti mo enjoy ko kalu ko bere nti oba ye imani so ti bai ima e ri pa mo da waka pe ima lola di waka honorable ye pe ima lola di ni tawa yi ani o ni ma yo sharu aye ya sharu so palu aje yo sharu ana pala die yo la bela fu oli eke manu dudu fa fa eke ya sharu ya sharu ni yo baba ya sharu ya sharu ni yo baba ya nje mo ba kanu o yo kan mo si folo folo kanu mo ba wa ri ba e de ile yesin e biri dajo esin ki lorun wi lori nkan bayi ki ana bi lori nkan bayi so population ko la need you awon ti ma nwo o bi ti kura won o ti se gba nkan la nso e n fe keko esin aha na a biri ibere ti o wa bi oni bere so yi pe arugo to ti dagba kujo kujo nje awe je oro yen fi no arugo ninu sere islam olorun ba le ko la so aya ni surati al-baqara olorun ni wa alal ladina yutiqunahu wa alal ladina yutiqunahu fidyatun ta'amu miskin aya yi awon sahaba won pin si meji lori re apaka won sabe gbayi pe aya yi mansuha ni olorun ti pa idajo re ni sugbon abdullah ibn abbas radhiyallahu anhu o du lori pe ki se mansuha pe won pa idajo re re pe aya yi na asi ma lo itumo re na ni pe olorun ni wa alal ladina yutiqunahu awon ti won je wi pe won lagbara ati le gba awe sugbon yo ni won lara yóò ní wọn lára so làwọn àfààfin pín àwọn tí ìsìláàmù ní kí wọn mọ gbá àwẹ téèyàn lè jọsàn nínú àwẹ àwọn àfààfin sí mẹta alimoftiruna tàbí ká pè ní pé àkùsàmù alimoftiri àwọn tí ìsìláàmù ní wọn lè jẹun lọ́sàn àwẹ mélòó ni wọn pín sí àwọn àfáà ní mẹ́ta ni wọ́n àkọ́kọ́ kismun yẹjú sùlàwù sọ́ọ̀mù wà lè fi tiru àwọn àpẹ aláwọ̀kọ́ ni àwọn tó jẹ pé tó bá wù wọ́n wọ́n lè gbà wẹ̀ tó bá sì wù wọ́n wọ́n lè mọ́ gbà wẹ̀ ìpín alákọ̀ọ́kọ́ nù ìpín ẹlẹ́ẹ̀kejì òun náà ni kismun yẹjìbù àléyí àlèfitiru àwọn àpẹ kejì làwọn tó jẹ pé ọ̀ràn yẹn dẹ́dẹ́ gbẹ̀n àwọn gbọ́dọ̀ sí kí ni o wọ́n gbọ́dọ̀ túnú ni wọ́n gbọ́dọ̀ máa jẹ ọ̀sán nínú àwọ̀ ìpín kẹta òun náà ni kismun láàyè jùzùlà ú àlèfitiru àwọn àpín kẹta ni tọ́jọ́ yí pé àwọn ń ti wọn kọ̀ lẹ́tọ̀ fún wọn rárá kí wọ́n sí kí ni o kí wọ́n fi nǹkan sẹ́nu so tábà wá wo ìpín mélòó a ní pé mẹ́ta ni wọ́n pín sí àwọn àfáà ní ìpín alákọ̀ọ́kọ́ kismu yẹjú sùlàwù ní fitiru wàsọ́ọ̀ àwọn tó jẹ pé wọ́n lè gbà wẹ̀ wọ́n sì lè mọ́ gbà ọlẹ́tọ̀ fún ẹkún wọ́n gbà ó sì lẹ́tọ̀ fún ẹkún wọ́n gbà according to condition wọn ni ó dìtàmì àkọ́kọ́ òun náà ni àgbàlagbà arúgbó kújọkújọ gẹ́gẹ́ bí béèrè tá a fà béèrè so àwa táwa náà bá ní béèrè à ń sọ fún wa a lè pè wọlé a fi béèrè tá à ń sọ ńlẹ̀ a wà dáhùn ní torí pé tá a bá ti lè dá àwọn ìbéèrè tó wà ń bí ìta ilé ya èmi ìdúró de pé ẹja àwọn oníṣòwò ìkún kò wọlé ẹ máa wọlé kó tì kò wọlé bá wọn máa tábà wá kílòsì kí ní làwọn yàrá máa pè ní kí a ṣe ti kó lórí ètò ní kí lágbẹ̀ẹ́ ń ṣe di
agomejo oru so be di so ju wa ni awon to je pe islam lo leto ki won se kini ki won tu won si tun le gba won o wa optional o na ni agbalagba ru kuju kujo kujo to ba wu o le gba won to ba si wu o le tu ṣùgbọ́n tó bá túnú kí ìdájọ́ rẹ̀ náà ni pé ọlọ́ni wàhálà lẹ́bí náà ti kú náà ó fìdí àtúntọ̀ àmìsíkí àwọn tí ń jẹ́ arúgbó bá wọn kùjọkùjọ yẹn kí wọ́n mọ bó aláìní padà níjọ́ kọ̀ọ̀kan tàbí kí wọ́n jọ lọ́wọ́ parí àwẹ̀ kí wọ́n wá kó gbogbo àwẹ̀ tàtẹ̀yìnwá yẹn láti dé 1 tó fi dé 28 kí wọ́n gbọ́yàn ní ìjókòó ẹ̀ẹ̀kan àkọ́kọ́ nù nínú wọn o náà ní aláìsàn ẹ̀ntara rẹ̀ ọ̀yá yẹjúúsù láwùlí fítírù wà yẹjúúsù láwù sọ̀rọ̀ ọ lẹ́tọ̀ fún kọ́ gbáwẹ̀ ó sì lẹ́tọ̀ fún kọ́ mọ́ gbáwẹ̀ àkọ́dé tó bí ara yẹn bá sí tọ́yẹ pé tó bá gbáwẹ̀ ìnira wọn ó tó ń gékun sí i àárẹ̀ yìí ó lè kún sí i ó lè fàwẹ̀ lẹ̀ ṣùgbọ́n tọ́yẹ pé ó lè ṣe mánéjì láti lè gbà tí ò ní àfẹ́tẹ̀ ní nǹkan kan tó o lè gbáwẹ̀ ẹlẹ́ẹ̀kẹta ó ní arìnrìn àjò yẹjúúsù làwọn olùfitúrù wọ́n yẹjúúsù làwọn sọ́ọ̀mù ó lè gbàwẹ̀ ó sì lè mọ́ gbàwẹ̀ àkọ́dí tóbi nature tiẹ̀ náà bá ṣe rí tó yẹ pé ní àjò yẹn kọ́ gbàwẹ̀ ń bẹ̀ yóò kó palára bá ò lè jáwẹ̀ tó yẹ kó ní kó palára bá ò lè mọ́ jáwẹ̀ ẹlẹ́ẹ̀kẹrin òun lẹni tí ń fọ́mọ lọ́yàn lọ́wọ́ abẹ́n tó lóyún òun náà tó bá wù ó lè gbàwẹ̀ tó bá sì kò lè mọ gbà tó bá jẹ pé nǹkan yóò ṣe kí ni o yóò kó palára bá òun náà so ìbéèrè tí wọn á béèrè ni pé tẹni tó jẹ arúgbó ní tó wọn máa ṣe padà láti sọ yẹn arúgbó lọkùnrin ni arúgbó lóbìnrin ni àbí ẹni tó ní permanent sickness tó jẹ pé sickness yẹn ó sì ní bùkátà sí kọ́ máa jẹun bí ọ́sà tó jẹ pé nǹkan yẹn ò ní kó ń bẹ àbí kọ́ máa lo oògùn lóòrèkóòrè tí irú ẹni yẹn permanent sickness ni yẹn yóò máa bọ́ yẹn náà. Ìbéèrè tí ó kàn obìnrin tó ń fún ọmọ lọ́yìn àti obìnrin tí ó lóyún sínú kí ni ìdájọ́ tó wà fún nípa àwọn oṣù Ramadan. Obìnrin tí ń fún ọmọ lọ́yìn ok a nípìn mẹ́ta ẹlẹ́ẹ̀kejì ni kí súnmọ́ yẹ̀jì wà lẹ́yìn àlèfitò àwọn àpẹẹrẹ tó yẹ pé ọ̀ràn yẹn wọ́n gbọ́dọ̀ jáwẹ̀ ni tí wọ́n ṣe pé tọ́ba wùmọ̀ èèyàn méjì náà ni obìnrin ti ṣe menstruation lọ́wọ́ àti obìnrin tí ẹ̀jẹ̀ ní fásitì wà lára rẹ̀ kì í ṣe pé wọ́n gbà ọ̀ràn yẹn yẹ́jì bu àléyìn lè fi jẹ́ mi ọ̀ràn yẹn kì í ṣe nọmba fẹ́fẹ́ o nọmba túláàsì òní tí ò gbọ́dọ̀ gbà wẹ̀ rárá tí ò gbọ́dọ̀ gbà wẹ̀ rárá so ẹni tó a jẹ pé láàyè jùúsù làwọn ò fi ti lọ́ńdà rẹ̀ náà àwọn tó jẹ́ ọ̀ràn yẹn pé dandan gbọ̀n ọgbọ́dọ̀ jáwẹ̀ èèyàn mẹ́ta ni obìnrin tí ń ṣe menstruation lọ́wọ́ obìnrin tí ń ṣe ẹ̀jẹ̀ ìbímọ lọ́wọ́ ẹlẹ́ẹ̀kẹta òun náà ni man khashiya ala nafsihi al halak bi sawmihi ẹni tó jẹ pé pẹ̀lú àwẹ̀ tó gbà wọn ó lè parun àwẹ̀ yẹn lè jẹ́ okú dànù ọ̀ràn yẹn ni kọ́ mọ́ gbà wọn ọgbọdọ ja rẹ ni ọgbọdọ ja bí rọmọdọ sí jọna yẹn tóun yọọ ja ni ṣùgbọn ẹni tó jẹ yí pé láàyè jùsù làwọn àlèfitìrì ìpín kẹta kò lẹtọ kó tiẹ sọ pé wọn ja wẹ òun ni gbogbo mùsùlùmí tó ti bàlágà sọhíhín ọlálàáfíà onílàákàyè ọwà ń lẹkọọ travel ara rẹ sí yà kí ló fẹ ja wẹ sí kò gbọdọ dánwò sínú pọkùnrin sí pọkùnrin ní gbọdọ sí sílẹ tó lọ sí náà kò gbọdọ já fílẹ kó tó mú lọwọ nínú tó kò gbọdọ já àwẹ so àwọn mẹtẹẹta nù tábọ wa lọ síbi tóbìnrin tí ń fọmọ lọyàn lọwọ àtolóyún àwọn àáfàá àjẹkọ yìí wáyé pé tóbìnrin tó lóyún àbí ń fọmọ lọyàn lọwọ tí bá ń bẹrù lórí ẹmí ara rẹ ipe ṣe kìíní ò ní àfẹ́ tí wọn ọ lẹ́tọ̀ọ́ àti fi
awele gege ba ti so le kan so anabi ni olohun ba le ki ola wado a anil musafir o ti gbe ku ofun arinrin ajo so ti bayi arinrin ajo shatra salat idaji irun en to ba ja arinrin ajo raka meji ni o ma kin bi merin olohun ti gbe ku wa anil musafir anabi wa ni olohun to gbe ku ofun arinrin ajo na bakan na wal hamilu aten to loyun wal murdiu ateni tin fomo loyin lowo olohun ti gbe ku ofun ti dana asau awe olohun ti gbe ku ofun won awon afa wa ni anabi da ko arin ajo oda ko loyun nibi oro yan oda ko arin ajo nikan ngbo wa dibi oro awe o wa ko oloyun arin ajo en ti fomo loyan anabi olohun ti ba won gberun awon afa wa oya gbogbo enu afa ko lori pe en ti fomo loyan lowo en to loyun ko se kini o koja awe enu won ko enu awon afa ko lori eleyun sugbon ki lenu o ko si ni pe oran wo ni yo san kini taran re itaran re yen gan ni enu oko si itaran ti o san o lenu si kini o ni oko si awon afa wa pin si marun lori o itaran ti o san sugbon meji nbe no marun meji nbe lo so man to correct mediti meji la wo wa so akoko awon afa ni ale il qada wal it'am ka ko so ntawon afa so lo apata ba so pe oran yen ni o yo san gbese awo to ba ja marun loja ni o mewa loja ni o yo san gbese yen pada wal it'am koda yo tun ma boyan e wo dajo bo se ni bo se n boyan ninu awe to ba to wa di pa awe lo yo tun wa san gbese awago ti di pe idajo eleyi o le die awon afa keji ni gbese nikan ni osan ko ni boyan oro keji nu won ni o ni boyan won ni gbese ye ni osan ti o won ni kile ri a won ni se bana bi o na lo ko eni ti n fun ni loyan eni ti oloyun atarinrin ajo n lo pon papo arinrin ajo si ni ati mọdajọ rẹ pe tarinrin ajo ba ja rẹ in to ba ja lori irin ajo yo gba pada so aje pe ngba ti mọdajọ arinrin ajo anabi si wa lo kun papọ bi idajọ pe olohun ti gbe awe fun won pe kun mo gba awe but enikan nu won da pada sa meji o ko wa ni da pada nu won le ri awon nu awon afa ti won ni won o ni da pada won ma bo yan ni won ni awon le ba ni se rodu wọ́n ní anabi kún papọ̀ ń bí àdìsí kò túmọ̀ sí wípé ìdájọ́ ọmọ papọ̀ torí tarìnrìn àjò kìí sínú àdìsí láti rí ìdájọ́ rẹ̀ náà àyà quran ló gbé pé ọmọ kánà mi ń kún mọ̀ rí dán. wọ́n máa ń kánà mi ń kún mọ̀ rí dán. wọ́n máa ń kánà mọ̀ rí dán àwọn aláṣàfàrí fàìdàtú mi àyà mi. يريد الله بكم اليسر ولا يريد بكم العسر ولتكملوا العدة ولتكبروا الله على ما هداكم ولعلكم تشكرون mo sì ní pọ́wọ́ sí mò ń lò so kì í sọ owó sì lèmi lò ọwọ́ ọ̀tún mo fi gbómi o so kámẹ́rà lọ́rẹ́ o ọ̀rẹ́ mi o kámẹ́rà so mo sì rí inú kámẹ́rà lọ́rẹ́ kì í sèmi ọwọ́ ilé ọwọ́ ọ̀tún mi lọ́wọ́ ewé ọwọ́ àlàáfíà lọ́wọ́ bóyá tó wá fi hàn lójú screen ṣe ni pé ọwọ́ ọ̀tún ni àṣìwájú wà kò sí lọ́wọ́ ọ̀tún tèmi o no left to the wall and to the wall but ni so eri ti amu wanu olohun so na lo quran ni tarin ni ajo
kosotaniti oloyuna aje pe e ma compare rara oroketa ona ni pe eni yo alehi ma atanto loyun atanti fomo loyan al itam faqat won ma boyan ni won ni gbawe pada ele ko opposite number 2 sugbon gun ta so lo loke un ah risa bi eyo kan to so ru re ati ta kokko ni o ati ti keji ni o eleketa yi ila risa abe to duro lori re idi temi fi mo mele keta yi onu ki se pe sa abe kan oro ta so yi ibn abbas so be abdullah ibn umar so be stand down mi deji ni koda stand the anasu stand bebe lo na so haba imam walibari rahimahullah stand it one anu won ni kileri won le ri awon ni pe abdullah ibn abbas radiyallahu anhu kolon ba ni yonu si oni rakhasa allah rukhsa li shay'i al kabir wa li ajuz al kabir fi dhalika wa umati qan sawm yuftirani in sha'a wa yut'imani kulla yawm miskinan wala qada'a alayhima abdullah ibn abbas ni atagbalagba lokunrin atagbalagba lobinrin o won se ni rorun fun won kini o ku won ti an lagbara ati le gbawe pelu nira sugbon won a ma bo yan to ba wu awon mejeji pa won o ni gba so ti ba lojo ti won bo ko si si isangbesi pada fun won ko si ma abdullah ibn abbas wa ni thumma nuskha dhalika fi hadhihi al-aya sugbon won wa gbe ko fun pe faman sha'ida minkum sharo falyasum so ti bayi eni to suba ti balaye ko ya gbawe wa thabata li shaykh al-kabir wal ajuz al-kabir o wa nbe fun idha kana la yutiqani sawm wal hubla wal murid abdullah ibn abbas wa ni eni so fun yo ateni ti oloyun ateni ti informo loyin lowo atagbalagba lokunrin atagba obinrin ti won o lagbara lati le gbawe so ti bayi abdullah ibn abbas ni a meje ta da ko yo won mo bo alaini loju juma ta ba lo onu al bayhaqi sunan al bayhaqi a boro ta so yi a ba ni be so awon afani koda ibn umar inti man se fawon eru renu ati be be lo so iye la so fa pe idajo to loyun ati tentin fomo loyan lowo e ma bo alawe ni te ba fe mele keji na ile mu o ke se bi se pada sugbon ki je pe to se bi se e to wa balawe te ma ti balawe o ti tan lorun re wallahu ta'ala a'lam na'am inu be ta ni bi ni pe na ti la tarawi ata mi ni o ma je aka mi ni ka ma ki na'am jama'a inu ramadan asiko ta mo fi oju re olon ni o asiko ta mo fi sumo olon ni o e ma je a lo ibisi aye wa ba se nlo bole yin o e je di ki ramadan o yato o awe o gboro yato o osu ramadan gboro yato o se ri ta ba n kiran ojo lasan ta n pe o onko ni oran yen wa ni imam o gbodo ma pe lori irun koda anabi so fun muaz ibn jabal ipe ma ya oni fitini eda ma kiro balamu olu wa shamsu wa dua sabi sumu rabbika da'ala ma se bitenu ma giogun ko wa menu le soti bakora ko lo pari e na ni nbi na ma se be tabi wa lo nka igbesi ayo si olodun pe ani wa ki orun ma lo sura to gun o se a compare ara re pe la nabi ta le na ti o gbo le ya nabi ido pe ara bi mo ti e gbo waju mi gan lasan subhanallah eyo gbagbe ara ori run se o ja nabi
ẹgbọn tá a fọ lórí gan sọ ni nígbà tí ànábì lọ gba ìran wá so tọ́lọ́wọ́ ní ká àmàlẹ̀ káàtà àwọn ànábì ọlọ́run kún ó tó lẹ̀ yín ànábì kánábì ọ̀sáájú kírun àfa àwọn ni sọ́là wọ́rọ́ ákàmí níhú kó lù dí ọ̀tọ̀ rẹ̀. Sọ́là wọ́rọ́ ákàmí níhú. وَمَنْ يَفُزْ بِحَبِيبِ اللَّهِ يَأْتَمِمُ أَفَانِ صَلَّى اللَّهُ رَأَكَ مِنْهُمْ كُلُّ ذِي خَطَرٍ أَيُّهَا النَّبِيُّ gbogbo àwọn tó dé kẹ̀kẹ́ náà ànábì ọlọ́run àmàlẹ́ká ọ̀rọ̀ ni wọ́n kírun lẹ́yìn rẹ ni. ṣọlá wàrà àkàmì ni wọn kò lórí ọtọ. kì í ṣe ṣọlá o. ṣọlá wàrà àkàmì ni wọn kò lórí ọtọ. wà máa yẹ fún bí hàbí bí là ìyá tà mí mú. Afa lẹ́yìn tí ó bá sórí ilé láyé pẹ̀lú ànábì yóò kọ́sí ànábì ni yóò wà lẹ́yìn rẹ̀ ni so tó bá wá dé wípé ìran ọjọ́ ànáná ni sọ fún màásù máa lo wàsáàpù wá dùn ara ìran ọ̀ràn yẹn ni torí pé ànábì ni ìrìn èèyàn mẹ́ta ní ibẹ̀ lẹ́yìn rẹ̀ o sì gbọ́dọ̀ kàn sí dáa kálukú àkọ́kọ́ òun lẹ́ ń tára rẹ̀ ọ̀yá ọ mánéjì wa kírun ni ìmáàmù burúkú ni ọ tó ń pẹ́ ṣé kó tó kírun ó bèrè lọ́wọ́ àwọn ọ̀rẹ́ ìgbé ta lọ́rẹ̀ níjọ́ tó wá rẹ̀ wọ náà bóyá fìkì mú ọ tó wá yára kírun alábòsí ni ọ̀nà torí pé ọmọ kọ̀ọ̀dísí àwọn tó wà lẹ́yìn rẹ ìgbà tó rẹ̀ wọ ìwọ wá sì rún ní fúfíyẹ́ ṣó o bèrè lọ́wọ́ kálukú kẹdàgùn gbẹ̀ tẹ̀tọ̀ so bèrè àwọn ẹnìkọ̀ọ̀kan kó tó bẹ̀rẹ̀ alákùbárò kọ́ wá sí wàá mẹ́rin ṣe ìbí tẹnumọ́gi ogun ẹlẹ́ẹ̀kejì wàdálẹ́ hájà ẹni tó ní bùkátà tó fẹ́ gbọ́ ìrún mú lẹ́mìí ló fi sáré wá kí mọ́tò wá dá dúró débi pé yóò máa ròyìn kúrò lórí ìrún gbá àbúrò lórí bú òun máa kí òun lẹ́yìn rẹ̀ báyìí ọlọ́run ẹ sì rú kù torí ọlọ́run ọlọ́run òkú là mí mo kó sí so ànábì ní wàdúràyìn àtọ̀lẹ́ ọ̀lẹ́ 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 ń bẹ lẹ́yìn ẹni tó ń kírun ọlọ́run ò lè dára bákan náà ọ̀lẹ́ ni fúkálukú níwọ̀ rẹ̀ tí ọ̀rán àyànnú ọwọ́ akú náfìlà ṣé náfìlà tá ń pè ọ́ lórúkọ rẹ̀ tá ń pè ọ́ ta ló pè ọ́ ta ló ní ọ wá asámù ìṣọ́ra yẹn kàkí kò sí ti ń jẹ́ pé agbàwẹ̀ mọ́ta asámù orí ara rẹ̀ ló tàn jẹ́ rárá ọ̀tún rí ara ẹ̀ jẹ́ wákàtí márùn lọ́jọ́rọ̀ yẹn tó ọ̀gbọ́dọ̀ mọ́kì kí ni àwọn náfìlà wà fún ẹni tó mọ̀ yìí pé ọlọ́run ti bí abùkátà mi mo sì ní tí mo fẹ́ gbà sórí wọ́n tọ̀rọ̀ pọ̀ ọlọ́run ti bí abùkátà rẹ dákùn bílọ̀ fẹ́sì tàràwìsì ọlọ́run ti bí abùkátà rẹ wọ́n gan ọ fẹ́ lè mọ tó ṣe nǹkan fọ́lọ́ àbí o ní kẹ̀kẹ́ tó fẹ́ pè lọ́wọ́ ọlọ́run kí ló fẹ́ ti ta lọ́ta lọ́pọ̀ ní nàfìlà irú yìí kọ́ wọn wá ní bọ́tí ẹ àwa tá a mọ̀ wípé àníṣe ọlọ́run mo ní bùkátà tó fẹ́ bá mi gbọ́ tí mo fẹ́ kó wájú ẹ̀ nàfìlà láwà á fi súnmọ́ tá ń pè ọ́ wá ló kọ́ nàfìlà tá ń pè ọ́ ló kọ́ tàràwì ọ̀lẹ́ ni wá lẹ̀ yóò bá ń dìyìn bá tó wá ń dá iná àti iná méjì ọkà àfúnraka alákọ̀ọ́kọ́ iná àti iná kálọ́ akpọ̀ wọlé dọ́ọ̀lẹ́ iná àtọ́ iná kálíkọ́sà ọlọ́ọ̀ akpọ̀ o tó di sẹ́mi alẹ́ o tó di akálẹ̀ kejì wọlé dọ́ọ̀lẹ́ fasọ́lẹ̀ lérò bíkà wọ́nì ha iná sàní akáwọ́ wọlé abùtà ọlọ́ọ̀ akpọ̀ sọgbàlẹ̀ múdiá mátání ọlọ́ọ̀ akpọ̀ tí ẹ bí ọkọ òkì wọn ọbẹ ọ náà ìmọ̀ ń sọ mo máa ń sọ dáadáa tó bá ti dọ̀rọ̀ tàràwí báyìí ní ọmọdé ọ̀hún ipe
awon te le consider ni ramadan la koko awon ya wa masalasi awon te le consider te fi ne gate ma ki gini wa kini kan ikeke iru opo nijo akoko ijo keji ijo keta ti ba tin di ramadan mefa ayi te wu le kirun normal na ni o se ku come se oyo ngba ti mi ko debi mo sa ma nsoro mo so last year na Ramadan akoko ta akoko se ninu le ni maslasi ti mo do si na ni aba ki sai ko mo ti ri pe ah emi to je pe ngba ta da dugbe amo ya wa ta nkiun pe aju meta lo tan ba yi be die kin to ko de amo school ati ko maslasi le ka wo to ko de àwọn studenti kẹ́ẹ̀bẹ̀ ní ẹgbẹ̀ bíi àwọn ẹni kírun fáwọn èèyàn àwọn tẹ̀rí máa síwájú sáré sí mọ́sítáṣí ní gidi wọ́n àwọn èèyàn wá díẹ̀ lámọ̀tẹ̀ àsáàmọ̀ gírí tẹnumọ́gí ó gbọ́ni so wọ́n mọ̀ ká súrà tó gùn bí gbogbo àwọn èèyàn sá máa lẹ́yìn nù kémi ò tó kó dé so àwọn báwọn ni àwọn ọmọ pé yí orúkọ rẹ ọ̀dà pé bẹ́ẹ̀ bá mẹ́nu lé súrà báyìí ẹsẹ̀ ọmọ rọ àwọn ni àwọn bá sá lọ gbàtẹ́ mi wáá dé ń sáré pé ní àtẹ́ná kúlẹ̀ aláwọ̀ ni èmi náà àwọn kọ̀ọ̀kan padà wà náà so àwọn bó sì àdúrà ọmọdé àkọ́kọ́ bá yàrá sáré àwọn òṣìwò máa ṣe sáfù kan sáfù kún mo ti ráwọn ètò ẹ̀sà lọ láti ìwà akọjú ẹ̀yìn wà á kọjú nígbà tí mo sáré orúkọ rẹ báyìí so lẹ́yìn rán ni pé ìmáàmù agbóhùn láti tàràwì mo ní tèwọ́ mẹ́ sẹ́yìn láti 1996 tó fi dàsùkú tá à ń sọ̀rọ̀ ẹ̀ mo ní èmi kí tàrà wí tèmi lẹ́yìn ìṣá ìmọ̀bá ṣára kò tábà ti kíṣà ìtàn o aago méjìlá àbọ̀là máa ń bẹ̀rẹ̀ tàrà wí wa o iná ní sì fìlélẹ̀ mọ́ sítá tí mo wá yìí o méjìlá àbọ̀là ẹni tó bá hàn pé òní bùkà tá à ń yín ẹ máa bọ̀ lóru tàbí àwa ti wá sílẹ̀ ẹ ń lọ sun bí tẹ́ẹ̀ ti fẹ́ lọ dìbò lálẹ́ ọkọ̀lá tí ó kò yíro kò bò míì tọ́lọ́ lẹ́yìn àwọn sọ pé kí ní sí twelve thirty láà bẹ̀rẹ̀ júùsì mẹ́ta láàmọ́ lò lójoojúmọ́ a sì parí kùránì mẹ́ta káwé tó parí ẹkún mọ̀ pé mo mi fásitì ṣùgbọ́n tẹ́lẹ̀ náà fílà tá ń pè ọ ni ìwé sọ̀nà èèyàn jóní rẹ kó o sùn tó ọba ti lé ṣùgbọ́n ọ̀tọ̀ ọba wá mo ní wẹ́ẹ́ tẹ́lẹ̀ máa la sàrà tá à ń sọ pé tẹ́lẹ̀ èèyàn fẹ́ sàdúrà ẹ wá ń forí sàdúrà yá yù yá kọ yù mú alálà kò sóró gan fún sọ́rọ̀ náà lẹ́yìn tó sí lọ́rùn nígbà tó ọmọ rẹ bá fẹ́ gbowó oúnjẹ sórí ní fi wá ń gbowó oúnjẹ lọ́wọ́ rẹ ìdáàdì ìrì ẹrú mi lérò oúnjẹ sọ ó fún òní mọ̀ kìdí ìdìrín ló bí lọ́mọ òní mọ̀ sí wọn náà jẹ gbà kí tẹ́ fi ń fi tẹ́ ẹ̀ ní gbà lọ́ tubutubu ana lalaila oríjì rí ọlọ́run otúbá rọ̀ adúlá lè ń sinwó àgbà gbogbo ẹgbẹ́ ẹ̀ náà sọ̀rọ̀ tó tẹ̀lé ẹ̀ lọ́sẹ̀ wọn lọ tajú night ó lẹ̀ ń se ẹ̀ lẹ̀ lọ wákà night ẹ̀fẹ́ lọ jó àwọn èèyàn jẹ́jẹ́ sọ̀rọ̀ tó wọ́n jọ ọjọ́ kìíní ọjọ́ kejì báyìí wọ́n gbé rọ́ni àwọn náà fi dàtọ́ ṣetán èmi tí bá fẹ́ dájú wọn tẹ́ máa kájú sí ìkan nírà kankan ẹlòmíì ló ó lè èèyàn lè kọláàpù sí ọ̀rọ̀ sọ́ra ẹlòmíì wọn bomi wọn jù báyìí nílẹ̀ mẹ́rin pé nǹkan tán kí lè án lọ́sẹ̀ lọ́sẹ̀ láti ọlọ́sọ̀ọ̀sẹ̀ tó yáyù yá kọ̀ yìí ò wá lálá ìdẹ̀rín ṣe yín o yáyù yá kọ̀ yìí ò wá lálá ìta bá débẹ̀ ní pé tàrọ̀ wí táǹkì ọ̀ so tá ń pè ọ òun ni tàràwì ta ló ní ọ wá ásámú òun là ń pè bẹẹ ń wá ní rákà mélòó láàkì àwọn ọdọ a máa fi àwọn nǹkan kankan dalẹ ru ẹ gbọdọ kí kọjá rákà báyìí ẹ gbọdọ kí kọjá kí nìkan fara ẹ balẹ sẹẹrí ó kọ ló change bẹẹ bá pè ní kí ìyá mọlẹyìn ọlọ bẹẹ pè ní tahajud ọlọ ṣùgbọ́n nínú ramadan
o komi to change si ni tarawi awa fe ma dajo irun oru pe ni irun oru se ti gbo ba ni se ke ah e wo imam e sa jale te ki tak papa ta lo gbo o se so wo ko je sai imam ki sai fun en ba ni ka to fe gbe waju olorun ni so e ka ti e tun mo ran to a mo wa gbara nka ki nu ramadan niba afẹ́ mọ̀ yíraka anabi sallallahu alaihi wasallam àti inú ramadan àti ìgbà tí èsì ramadan anabi èkì kọjá 13 raka ṣùgbọ́n sí 13 là wọ́n wà kí èyí tó dáa jù ní káwọn kí 13 raka tàbí 11 raka ní tó dáa jù ní àmọ́ tá a bá kí kọjá rẹ̀ àṣebídíà ta ba ki koja ayira kan a si bidia islam tu wa le nbe kenidi se ka mo wule rojo opo anabi ki koja re sugbon ko so fa ka mo ki koja re ke anabi nse nka ko da won afa je ko ya ki ninu ramadan to da bi ko ko ki run tarawi pa won yen nu awe o ki die ngbo ya koja de ki won wọ́n lè ti fi àtúnjọ kẹta yá àtúnjọ kẹrin kọ̀ jáde títí àníbí ní tó yí síbẹ̀ ní kíkẹ́ mọ́rùpọ̀ ọ̀rọ̀ ìyẹn ni tó kó tó bá ilé kí kọ̀mpírítì oṣù kan àwọn yóò tó bá sọ́dọ̀ ọ̀rọ̀ ìyẹn tó tọ́ ọ̀bá ilé kí kọ̀mpírítì oṣù kan wò ní wọ́n lẹ́gàláìsẹ̀ ní ìsinú àwọn afọwọ́ ní tó kí fáwọn ìyẹn gan ààrẹ rí látọ̀dọ̀ sàbíkì kan tó sọ pé yẹra ká báyìí ni soju meta lalo abi oju meta lalo ah re di kekan ni to ki fa won yen je mange to ba ri ba wa ni ki le ri yi eyin te ni ale ki koja raka meta la ala le ri e je a lo sinu alquran kerim suratul muzammil se muzammil na ni to lo ni kini ka ya la ma na ka ta ku madina من سلسل الله إليه وسلسل ويبا عن كسورة إن ربك يا آية كيلو آية كيلو آية 20 سورة 2 قرآن شابتا كيني واتو تنين سيئي كيني أعوني أعوني يا يأكو يومون آية إن ربك يا عالم أن أنك تكون أدنى من ثلثي الليل ونصفه وثلثه وطائفة من الذين معك والله يقدر الليل والنهار seri ah keun wallahi keun dun gan o la fi so edon to yo lo kiyan o ba lo mo ile larubawa awon kunkun do agbo yes o le ye to say the reality islam e se si pe mo kan translation ni bi gbo ye o e ma gbo bi olorun ni inna rabbaka olorun oba wa anabi emi olorun mo wi pe wa anabi takumu annaka takumu adna min thuluthi al-layl olorun mo ko man didi lowo bi da meji oru ni o fi man se nafila eh wa nisfahu igba mi o le lo idaju oru to bi se nafila to sa ma bi awo olorun wa thuluthu o le lo da kan nu da meta wa ta'ifatun min alladhina atawon mumini kan na ba na se se nu gbogbo oru elomi idaji re kini kan eh wallahu yuqaddiru al-layla wan-nahara olorun ni olorun ni mo pe gbogbo osan atoru ehan ani ma allan tuhsu fataba alayhi mo ti ri peyin sabi kan
le ko ja te ke ma sa na bi je ni o ti ni la e ti wo ke abi ke e gboro ma lo tutor lo ru e gboro ma se gba e gboro ma sawo mu mo pe le ko ja tan e mo nira yin la ehan qur'anu ma tayassara min alquran e bu ben olorun wa ni fakro ngba to lohun soro na fi la bo ki ya mle o wa ni e ma kan to ba royin lohun so ro pe ki ranu ninu ede yi ninu ede ijina ede ani kini kan ta npe ni sinedoki ninu oyibo o na ni la ba npe ni almajaz almursal ninu balaga ti la ba wa o na ni ka mu party kan ninu nta ma nse ka wa fi represent all oyibo so pe di won le ni the crown attended the party si bi crown la de abi se adilowa wodi sugar party kan ni lodo oba nti e fe so ni pe kabiyesi attend di odeun won wa mu party kan won fi represent all so temati ha in to wa nbe go olohun wa mu kiroa ninu orun ta ma nki ninu awon nkan ta le ma se to lagbara nbe ni pa kankan olohun wa ni ase pe fakro uma tayassaro e ma kankan to wu ninu orun ni pe e ma se na fila to ba yo royin lorun ninu na fila lati le fi kirun kise gugu oru in to ba ti tayassaro fun yin se bo ni na fila ti ka qur'ani awon afa ni idinu olohun ni ka kirun to ba ro wa lorun lati le ki to wa je pe 40 loro olorun lati le ki ki to ba je pe merin ni o le ma se to 13 gan merin ni wori pe n to lagbara ati le ma se ni se sugbon je o je pe continuity to a ti merin merin lo mo ki loro ru re de merin e won ma lo ko ma continue ki da ko ki merin loni mejo lola 14 lotola ni jo to oba ile raaye ki o ni gbalada sugbon to ba ti ni merin merin lo ma ki o na fa lo ma ki o njo ti nkan ba di o lowo to raaye ki olohun ni won ma ko lada le fun eri ala ko nu eri keji o ni pe idajo tahajjudu fanabi ka di lo ka se nafila oran yen ni fanabi sugbon gba wa limo re ki sona yen fa in to bo wa je oran yen yo lo nka inu di ke mu e mo koja yera kan so awa ti so na yan fun na fila ni fakro o mo ta ya saro iye to ba ro olorun oni ko ki odi meji eri to wa ni pe anabi ni salatu layli mathna mathna te ba ma ki lo ru e ma ki meji meji te ba ri pe al fajr ti fe yo fa autiru e sare ke yo kan ke bi se witiru ni to je pe mejila metala ni kan ba ni arabi o ni ma so pe iru oru yen ma ki meji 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 un de bi to ba royin lorun de ati pe te ba ti ati n gbo ohun pe iye raka to ba wo oru de ki iyen lo wa fa pa ba n ba ri re ni pe awa ara won sa bi ti en ki koja aye ta ti raka to ba je pe ori re ni ko se n to le n suna to wu ma ru wu ma ru gan lo wa ki 21 raka ajẹ pé kìí ṣe fìdí àmọ náà ṣe eléyìí òtún dáhùn bára wa jà sí in tó dáa jù téèyàn bá fẹẹ lóko àmọ fẹẹ ju ànábì tán mú 13 yẹn tó bá wọ olè má kì í tó 13 tó bá sì wọ olè kì í tó 13 lọ tó bá rọrọ rùn ìyẹn ni saudi ń lò tí saudi ń lò saudi máa ń kí 20 raka wọn ò fẹ ọkàn ní 21 raka ìmọ̀mù blu tèmíà ni àwọn èèyàn kan mú níwáyé òní 40 raka wa akari 13 raka akari 20 won ni eja be kan dola ni 20 o ju 13 lo ko to 40 ama ta ba fe wo pe wo lo se ju ka do si bi ta na bi fi wa si sallallahu alaihi wasallam ko da ju ama wa ni so pe to ba ki mi to ya to si ko si bi dia to ra ti ri nu awon ta na bi ni ti en ba se nkan sunna ni to tun wa ki koja yin nkan iyun umar ibn al-khattab radiyallahu anhu al-muhim in to ja ju ni pe ẹ mọ̀ jẹ́ ká fi ramadan wa ara rè ẹ jẹ́ alẹ́kùn ọlọ́run ṣe promo ọlọ́run gbọ́kun náà kó lọ́rùn àwọn èèyàn ọlọ́run fún àánú rẹ
ọlọrun sì kẹnu rọmọdán ẹjẹ aṣokú sí lọrùn kárawọ sí i ká bẹẹ ká líkún ní bàdá ẹni tó bá jẹ pọjú ayé tí ń lò ó bọ kò yàtọ sí ní tó lò nù rọmọdán ẹ sọ fún kó kú orí ibú kò yàtọ bí ṣe ń lò lẹyìn rọmọdán rẹ ni ṣe ń lò nù rọmọdán ẹ sọ fún kí ó fò ṣe o. Kọ́nà mọ́ ìdòfó ṣe wá o. Àwọn bàbá wa tọ́ lọ ẹ̀rì kí mo máa ń sọ mo ti sọ darí lónìí ní kútúbà. Wọ́n lu ìgbésí ayé tọrọ ọ̀run torí pé wọ́n fayé wọn lẹ́fọ̀ọ́ lọ́wọ́. Àwa tò ní ààrẹ bí láti kẹ́kọ̀ọ́ ẹ̀sìn. Ààrẹ bí láti lé. Àwọn bàbá yẹn ẹni tí ọ̀rọ̀ lè kí ó mú wọn kí jẹ́ pé àìlọ. Àwọn tí ọ̀rọ̀ lè kí ó pọ̀ ṣùgbọ́n wọ́n wá sọ máwọn àfa wọ́n sì tápù nọ́lẹ́jì wọ́n sì tápù àgbọ̀yé ẹ̀sìn níjọ́ jimá báyìí. Aago mẹ́wàá wọn ti dé mọ́ṣáláṣí àwọn gẹ́rùn-ún lónìí ni àwọn bá wọn mọ ṣàdúrà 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 tí màmá ò fi dé torí pẹ́rù ń bá wọn nígbà wọn ti gbọ́ péjọ jimá láyé ọ̀pá rẹ kọ́mọ̀jẹ́ péjọ wọn sì mọ̀ pé tí ayé ọ̀bà parẹ́ wọn ò ní rí nu jimá jọ́nàkì ní fi wọn sọ pé a kú ewu jimá wọn sọ pé a kú ewu sátidé a kú ewu àlàrúbà wọn gbà pé ewu ńlá ni wọn ní jọ́nà ọ̀pá rẹ tí ọ̀wá parẹ́ mọ́ báríkà báríkà jimá báríkà ọlọ́run ṣe tí ètò ṣe lè mọ́ àwọn bàbá tó bá dínú rọmọdán báyìí wọn gba aago kan àbọ̀ ni wọn ò ti kúrò sí iṣẹ́ wọn ọ̀gọ̀rọ̀ àwọn bàbá wa èmi bá dájú tèmi bẹ́ẹ̀ wọn gba tẹ̀síìrì bàbá akínlápá kódà wọn ò mú mi lọ́wọ́ nígbà táwọn yìí wọn ò mú alọ́wọ́ báyìí à ń lọ bórí jàánu àti bẹ́ẹ̀ à ń parí ni wọn gba tẹ̀síìrì tàbí gbówà láàrin 4:30 sí ìrọ̀lẹ́ lẹ́yìn tàbí gbó kálukọ́ lọ sínú bí gbogbo wọn sì lù gbèsè ayé inú ayé sì rọrùn so wo làwa sì fẹ́ lu ìgbésí ayé inú rọmọdán yìí ṣé èsì ọ̀rọ̀ blọ́gà láàmà wò ṣé èsì ọ̀rọ̀ kínní kan bú lágbájá tàmẹ̀dùnbú tàmẹ̀dùn ẹ ti ṣẹ̀ṣà fúgámù tẹ́ gbọ́ ilé yóò mú mi lékún tẹ̀síìrì ni mo fẹ́ gbọ́ fíkìú làwọn eléyìí ṣe inú rọmọdán mo fẹ́ gbọ́ torósù tá a tún lè fi lékún ní ẹ̀sìn ni kì í ṣe pé a tún wá máa táìpù nǹkan tí ó kọ àjìyà wọn jọ ọlọrun ẹjẹ á fẹsí kura kámọ fẹsí gbó náà béèrè mi. Ìbéèrè tí ó kàn yìí níbí wọn ní ìran àwọ̀ mélòó ni a ní ní islam àmọ́ mélòó láwọ̀ kí sí. Lẹ́yìn ìgbà tá a ti bá a sọ̀rọ̀ yìí àsọpẹ́ tó bá ní ìbéèrè orí ìpè wọlé báyìí tí mo bá ti di dáhùn kọ́ṣẹ́ tẹ̀ báyìí yíya. So Fulani ilé yá so báwo ṣe ṣe mú o fọlọ́n kọ́ sáà náà náà wọ́n ní ìran àwẹ̀ mélòó ni ọwà ta ni so àwọn àáfàá wọ́n jẹ́ kó yá pé mẹ́ta òun ni àwẹ̀ pín sí mẹ́ta òun ni àbí stages ta wẹ̀ wà àkọ́kọ́ a ní sọ́ọ́mù lè ọmọ òun àkọ́kọ́ nù sọ́ọ́mù àlẹ́ ọmọ òun àwẹ̀ general wọ́n ń gba èmi náà ń gà á ẹlẹ́ẹ̀kejì a ní sọ́ọ́mù lè khusus àwọ̀ special ẹlẹ́ẹ̀kẹta sọ́ọ́mù khusus lè khusus àwẹ̀ àwọn ẹni ẹ̀sà nínú ẹni ẹ̀sà mẹ́tẹ̀ẹ̀ta tó pín sí náà àwọ̀ àbíyẹ̀ owó rẹ pé èwo nìwọ̀ fẹ́ gbà sáwọ̀ ẹ̀ general wọ́n ń gbà ìlú náà fẹ́ gbà rẹ̀ sí ń lọ fẹ́ gbà sọ́ọ́mù lè kòmóhùn nàmbà wá nìyẹn èwo ni sọ́ọ́mù lè kòmóhùn òun náà ni káfù libátí ni wàlú fámìlì à ń kọ̀dọ̀ ìṣà wa àwọn tí n ò ní jẹun sínú wọn n ò sì ní fábẹ́ wọn sì sinà wọn ò jẹ wọn ò mu wọn ò sì fábẹ́ wọn sì sinà nínú àwẹ̀ àwẹ̀ general nù ẹ̀ka alágbèjà ń bá wà lókè alájí àwọn bàbá kan nínú àwẹ̀ láwọ́ àwọn àwẹ̀ general nù ewu ni àwẹ̀ sọ́ọ̀mù lè kùsùs
awon tawe awon eni esa awe ti won oni kafu nagori wal lisan awon ko oju won duro won ko aha won duro won ko owo won duro wal yaddi wal riji atawo atese won ko wa sam'i wal basar eti igboran won irina won ati gbogbo ara won pata anil athan won ko ku nbi ese bi ese gba oju won gbawe sugbawa we general inu atabe nikan lo gbawe iyan oja ko nbi ko ma wo kuwo so ri nkan ba yo tun ma wo lo na ni yo tun bo si facebook wo kuwo ni o wo lo wo ni o le wo stream o le wo gba o le wa wo o le ma wo ere o le ni tun ni ja wo gbo ni pe o kan san lo subscribe so ni youtube bo si wo ko to ba no je ni wo doro adanwo apofo stories ibanuje kini keke nkan ni san wo kaaki owo re ngba ka kugba mu o le ma di mo bi nu awe but koni sumani ki si yawo re la so bayi o o le ri lo bi e di akun e wo ogoro ramadan lecture tawun yen si e wo ogoro ramadan lecture tawun yen si ngba ba pa afa wa ti ma pe afa ah ilu ti daru ile yoruba awon ninu awe won ti wa ko jansi kankan le afa baba se wa si gan o de bi kan bayi kini kankan gan gege kankan gan ijo awe general ni e gba awon afa ti ko ba won awon afa ti ko ba won jansi gidi bi gba to lo ni sele ah ngba ta won olorin gan ti en se ramadan lecture ti won pa afa si won ti ma se gba gbo gba ga ga afa ko da afa gan oya wọ́n náà wá kọjẹ́ irú àwọn ní agbá àwẹ̀ general ṣùgbọ́n àwọn ẹni ẹ̀sà ojú wọn ẹnu wọn apá wọn ẹsẹ̀ wọn yọ gbà wọn ẹwà rí ẹwà àwọn ẹni ẹ̀sà náà ẹni ẹ̀sà fọwọ́ sọ́wọ́ mọ̀lẹ̀ kọ́lìbì ánìlì ìmọ̀mí bẹ̀ẹ́ni à eléyìí tó lágbára nígbà táwọn bá fi gbogbo ara gbà àwẹ̀ tán ẹ̀mí wọn ò tó gbá àwẹ̀ kó ń bí ìrò wọn afikaru ni mo bi ida ani la kéèyàn máa ronú gbogbo nǹkan tó lè gbéyàn jìnnà sọlọ́n àwọn wàkàfù àmà sí wà lọ́hìn bìlìkù líyà wọn jara wọn kó lọ dúró ẹni tí ìbá sọlọ́n tápátápá ta nínú àwọ̀ ọ̀dọ́rọ̀ nìkan ni wọn wà ẹni wọn àwọn arántí kankan ní màjọ lọ́n lọ èèyàn sọ̀rọ̀ dé o ẹ̀rí pé sọ́ọ̀mù lẹ́fọ̀sọ́ọ̀sì alẹ́fọ̀sọ́ọ̀sì àwẹ̀ àwọn ẹni ẹ̀sà nínú ẹ̀sà oni baba ti e le wa ni bi eleyun ka si wa laarin meji ta ba le de awe awon eni esa nu esa ka si wa nu awon awe awon eni esa ko kan si ninu pe eni esa nu esa sugbon ko ye ka wa ni bi awe general tori ran bi so pe man lam yada qawla zur wal amala bihi falaysa lillahi haja min an yad'a ta'amahu wa sharabahu anabi len ti o ba le foro ro le oro eke se pa awon eyan je la won se wa sori facebook se won to wa ti won ma hun ro mara won won to ma paro won ma se gugu e anabi len ti o ba le fi le ko olohun oni bukata si pe ko je ko mu okan fe bi panu lasan ni o fi ya jere olohun oni bo ko na we re wo jamaa e je ka gba awe bo si ye ka gba ka wa po ni si olori ni ramadan isi toru fawun iyan inawo orisirisi ti olori ta le se awon iyan o fi zakat won sinu ramadan lati le yo pe edakun e yo fawun iyan mo ti rẹni tó ti pè mí lónìí pé ẹdákun owó ìkéré ṣùgbọ́n nínú zakati ìhun so ẹgbà ẹbá ń fẹ́yìn méjì tẹ bá rí ó ní di nǹkan pé but kọ́ jẹ pé inú ramadan lẹ́ẹ̀kọ́ fún ẹ ibi ramadan wa fún òfi dá lórí bísínẹ́sì wọn torí kálukú ń wá iṣẹ́ bí dọ́lù iṣẹ́ ládùn sí dọ́bù nínú àwẹ̀
on ti sanwo mo saka anti yo sugbon inu awe ni e to gun fun Ramadan 1 2 so kan ku wa ba elomi ah edakun egun harasu tu fa won yen kun o ti e fi sodun ona ogun to le se o su to na ba le ko la gan sa anu tin fa anu ni eja wa lu daada ka gboro olohun ka se ibada ah boya todun la tun gba mo ah ti mo boya gba todun gan o ka wa lu bi eni pe ah ni se mi se ko ti mi ba tun de a to lu yo na be ni pa ni se mi iyen ni o de ka se daada gbogbo en ti zakati wowo ni eyo ki se na ko je nu Ramadan edi godi pali edi sliver kale eni zaka owo re ti oyo zaka ba ya ni mo wo ko ma ni ya ni mo ba ko ma ni yo ra re ni mo ba zaka o ni yo ra re ni mo ba o gbogbo n ta wa na ba le fi sanu oto la nu ona yen ni zaka awon ti en ti lowo de lewu pe zaka wo won ku won yo awon ti o ti de lewu re ma si soda ko ma sanu iwon ba ta wa le so ni die to ba tun di ale sunday ta wo sosu yo aboso oyo e a pade ni la le wa ni lu ha so a ma si to lo na wo ma watching kini bayi so ta fi le kira wa tora awon to monday 13 ni fi ijo kan so olohun bi olohun kolohun di won ro su ijo sunday ki won tun sesi bi e se ma n se kolohun di won ori kolohun ko lade kan so re Ramadan ti n bo olohun jo ba alaye ati alaafia so awon program ta ma n se nira awe o naa ni tefsiri wa ni 4:30 a si n gba niyanju pelu okun lowo awon eyan ke pe gbogbo awon to ba ti n jokoo gbo tefsiri naa ni won ma jeun je sinu pelu yonda tolohun so beyan ba bere pelu yon kankan so ni nigeria ko to se bi melo kan nkan ma lekun si ni o so kọlọn balekola kọ ba ni bukun gbogbo awon ti a n sekun lọwọ kọlọn kọ ba ni bukun wọn arisikun kọlọn ti kọ ma lekun si so tefsiri ni a ma gbe live bakan naa ni oru ni 4:35 ni IBH 92.5 a ma si wa si wa ta n ba lo albasiro iye na ma wa nbe bakan naa to ba ti n di 5:05 so television program ni IATV iye na wa lori free to hear start time a ma si iye na so kọlọn balekola ki pọ́sẹ̀ nìkọ̀ọ̀kan wa ní ẹ̀sùn lóore ibi tí Ramadan kú sí ọlọ́run fi lápára fún wa o bàbá tí ń bẹ náà pé kí Ramadan bá wa láyé ìyẹn ò tí ì tó jáde yín lò kódà kì í sàdúrà kí èèyàn máa ń ṣe wọn ọlọ́run jẹ́ Ramadan bá wa láyé wá fi àṣẹ kòǹgẹ́ tí ọyọ wọ ọlọ́run ni bó bá yìnbọn ayé kí èèyàn sí kòǹgẹ́ tí ọyọ ọlọ́run ń kọ́ ọlọ́run dákú jẹ́ kí Ramadan bá wa láyé wá gbà lọ́wọ́ wa nígbàdà fi àṣẹ kòǹgẹ́ ìyọnú wọ ọlọ́run bẹ́ẹ̀ ni wọlá gbọ́dọ̀ náà ilẹ̀ ilá haúlà wọlá wàtá ilá abúlé ayé ọ̀sán. àpérò sọkọ kì í ṣeéṣe òdì. àpérò sọkọ kì í ṣeéṣe òdì. mọ́tò wíwà kì í ṣeéṣe àfọ́jú. mọ́tò wíwà kì í ṣeéṣe àfọ́jú. kẹ̀kayé lẹ́sìn lolúwa fi rẹ̀yìn. Yeah.
سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.